ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin olólùfẹ́ òmìnira, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìran Yorùbá, bàbá Èkìtì ṣọ́ra ẹ̀. borí pàtàkì ẹsẹ̀ mi jáde. akínyín níbi gbogbo tí ẹ wà káàkiri àgbáyé, ẹ̀yin tẹ́ dúró pẹ̀lú òtítọ́, ẹ̀yin tẹ́ mọ rírì tẹ́ kì í fojú olóore gún kí akí gbogbo yín. Májàsọ́lá yín rèé o, ó sọ ọ̀rọ̀ kan nígbà tá a dé bí ó ní Ọmọlúkà no going back, ó ní mi gbọ́dọ̀ jẹ ìyà lásán, ó ní èrè mi ni pé ká gba orílẹ̀-èdè Yorùbá. ní tí mo dẹ̀ sọ fún gbogbo yín ní gbogbo ìgbà nìyẹn, Yorùbá nation no going back, òun nìkan, that is the only option. ẹ tún lè gbọ́ lẹ́nu wọn fúnra yín. òun náà la lè lo, òun lọ́lọ́run fi lè gbà wá là. so ẹ jẹ́ kí ìfẹ́ kájọ lò fẹ́ papọ̀ láàrin ara wa, kí là ń bínú ara wa fún, ẹ mọ̀jà bára wa jà, ẹ jẹ́ ká lo ìfẹ́. ìfẹ́ lọ́lọ́run fi dá Yorùbá, ìfẹ́ tọ́lọ́run fi dá wa náà ní kẹ́jẹ́ ká máa fi bára wa ṣe, Ọlọ́run ìjọba bàjẹ́. òmìnira Yorùbá ló pè gbogbo wa, orílẹ̀-èdè yẹn ló lè má láàfíà fún gbogbo wa. ká kó lóko ẹrú Fúlàní, ká fi ìfẹ́ la lè lò papọ̀ ká fi lè bọ́ lóko ẹrú Fúlàní, kí là ń bára wa jà fún. wọ́n ti ń bẹ́lẹ̀ tó pín, ẹ mọ̀jà búra mọ́, ẹ mọ̀jà parọ́ mọ́ra mọ́, ẹ mọ̀jà mọ́ rárá. ká kó lórí rọ́, kí là ń parọ́ mọ́ra. àwọn tí ọkàn wọn wá ń rẹ̀wẹ̀sì, àwọn tọkàn wọn wá ń rẹ̀wẹ̀sì, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ gbà wọn lámọ̀. ẹ rẹ̀wẹ̀sì, ẹ mọ́kàn yín lé, irú ẹ̀ máa ń ṣẹlẹ̀, gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ dandan náà ni kò ṣẹlẹ̀. Ọlọ́run kó wa yọ, Ọlọ́run dẹ́ jà fún wa, yóò dúró tì wá, Ọlọ́run tó ń gbé wa, tó ń jà fún wa, Ọlọ́run la ní alẹ́ nìkan kan, Ọlọ́run ní padà lẹ́yìn gbogbo. bó ṣe rí lẹ ṣe gbọ́ yẹn, Ọlọ́run ló ń jà fún wa, kì í ṣàwa là ń jà. wọ́n ní mélòó lára wa. gbogbo nǹkan kojú yìí, ara àwọn nǹkan tá a gbọ́dọ̀ kojú nínú ìjà òmìnira ni. It's part of the challenges. bó ṣe rí nìyẹn. Yorùbá nation no going back.